mẹ́ni ó ṣe ń wo òkú àbẹ̀wò mi òkú àbẹ̀wò mi òkú òfin mi lẹ̀ ọlọ́run ò ní fi wọ́n náà. àmín fi wọ́n náà. àmín ọba dábà ọ sọ fún ọ pé ńgbà tí ọba ìdọ̀run ìlú náà yọjú sí ọ. àlejò láre o. ojú ètè rẹ ọ̀gá láre o. ibi ọwọ́ rẹ wọ́n lè ní àwọn àlọ́ àdàkùn àdúrà mi gbà ojú ètè rẹ ọmọ tó ti ṣẹlẹ̀ ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ làbá o ìjà mọ́ ní o lórí ọ̀rọ̀ Olówódé náà ni o wọ́n lọ́pàá kan ò péjò mo sì fi ọ̀pá kan péjò ní ọrùn tèmi tó yẹ pé a fi jẹ ìbàjẹ́ yẹn lábà ni a sì ń jiyàn dídọ̀la pé ọlọ́pàá kan ò péjò jọ bá ń ṣàlàyé ẹ̀ fún mi mo fi ọ nítorí ọ̀rọ̀ tó lọ. orí owó yẹn bàbá wa ni o bí wọ́n bá lọ́pàá kan ò péjò a máa ṣe ọ̀pá kan ni wọ́n fi gbé ejò dé. rárá o mo kòbò lórí kòbò wájú kòbò mú ni. ọ̀pá kan tí wọ́n ń sọ wípé kò pa ejò kì í ṣe bí ẹyọ kan tó mú lọ́wọ́ tó pè lọ́pàá náà sọ yóò ṣe pé gbà tó ń kóbo ejò ó ní Yorùbá ń sọ wípé ọ̀pá kan ò péjò ó lè nà lẹ́ẹ̀kan báyìí kéjò kò ṣeé ṣe. ọ̀pá kan ò péjò tí Yorùbá ń sọ nù tó bá wá fẹ́ lórú òwe báwọn òwe ńlá ni o òwe bàbá mi ni Ọlọ́run bá ń fún bàbá mi mú káyìlá sí i Ọlọ́run bá ń fún lọ́pọ̀lọpọ̀ ẹni gígùn àtàlàfíà àmì àṣẹ wọn ni o torí pé bọ́mọ bá ya gíràn Ọlọ́run máa sọ ọmọ wa lọ́mọ kọ́ mi ọmọ tó lòun ò lọ léèwé ó jí láàárọ̀ ó lòun ìlọléèwé lónìí bàbá rẹ̀ wá ní ọ̀yá gbàléèwé lọ ọba lè bọ́ta èyí tí ó fi ẹgbà sìn dé léèwé ọkàn lè bọ́ta ó ní ojú báàgì rẹ̀ kọ́ máa lọ ọwọ́ apẹ̀yìn ìdá wọlé lọ ọmọ bá gba bòmí lọ lọ́ba rè gbá bọ́ọ̀lù láti ọ̀sẹ̀ èlù àwọn tíṣà wá wálé wọn láwọn ọ̀rọ̀ ọmọ lóyún wa ní à òun ti lé ọmọ yìí lọ sùkúù láàárọ̀ tíṣà wá ní ẹ lé àbí kẹ́ ẹ fẹ́ gba sìn dé sùkúù ọ̀pá kan ò péjọ ọwọ́ bẹ́ẹ̀ ṣe jáde mọ́ nìkan ò tó ẹ fẹ́ gba sìn délé ìwé ni tẹ́sí fìlẹ̀ alọ́ báyìí ọ̀pá kan ò péjọ iṣu àtẹnumọ́ ìjóná kò ṣe wọ́n dìde ọ̀pá kan ò péjọ mo gbóṣù bá fún ọ. kó ṣe rí nù bọ́ wa sọ wọlé àdúgbò. ìjà padà bá iṣẹ́ ń bẹ́ fún mi lóko ìjà padà bá ó mọ kíyàwó àtọmọ mi tó bá ti bá ń sọ fún ọ pé mo gbé.